ATYOTV Adeosun Taiwo Your Highness Olowo TV. Osun Alawoye Festival 2023 by Osun Olomitutu and family, showing on ATYO TV.
Osun Òṣùpidán olómi tútù Abẹ́jídé ìṣọdún ẹ̀rí o ẹ mọ̀ jẹ́ kọ́ bẹ́ẹ̀ sílẹ̀ o aláwúlókó àtàláwúlódò èsè ọdún ẹ̀rí kẹgbà lọ́rẹ̀ o Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn awẹ́dẹ́ kó tó wẹ mọ́ bí olóyè ó fomi tútù ó fi yọ kókó èsì ọdún ẹ̀rí kẹgbà kí nǹkan mọ̀ sọ ọmọ fún un gbogbo ọmọ ẹ̀ tó kù kẹjẹ kan bò ó tó bá ti ń tú kó máa tú kó bá ti ń dè kó máa dè ọ̀gá wa tù pé kúkú pa ẹ̀mọ̀ fúkú pa arúkẹ́ bá rú atukẹ́ bá tú gbogbo ẹ̀yin rúmọlẹ̀ pátápátá àtẹlẹ tá a rántí a máa rántí dárúkọ àtẹlẹ tá a rántí. lágbóró lọ́jọ́ ńlá gbọ́ ọpá wọ́n lágbóró lágbó ọpá tán àfi tọ̀sùn ṣe Ọ̀ṣun òbò ní bá àmọ́ wò bá ṣe máa ṣe ilé ayé tí ilé ayé agún gẹ́gẹ́gẹ́ yóò á wò bá ṣe máa ṣe ilé ayé tí ilé ayé tutù bí omi ọ̀fọ̀ òwúrọ̀ kan Ọ̀ṣun bẹ́ńgọ̀ gí ǹjẹ́ yèyé o bàbá ọpẹ́ nímọ̀ oore yè ẹjẹ báyìí Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn ọ̀sẹ̀ náà pẹ́jálé akérèbòjò lómi òde ọ̀nà láwẹ̀ òjò ńlá rọ̀ lédi Ilesha ẹja gbọrọgbọrọ tójú ọ̀run là wálé ayé.
TV, Adeosun Taiwo, Your Highness Olowo TV.